اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم. سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقهوا قولي. اما بعد، السلام عليكم ورحمه الله وبركاته. ادوبك مولانا وبا تونيكي اريتو leadership training to tell you to the CEO they do it. All of my fish are valid to a group when you go come on. But go on, can't see I want to want down a level that I want to balance of all of my fish are valid to a group when you go come on. You can't see I see people there, but that will be programmed. All of my fish are sorry. Coffee I want to me. Coffee one shop. Coffee and me one so far. That's really a good kind of adari fun aluhuma na muhammad sallallahu alaihi wasallam be kale olohun ko sa fun wa dada fun gbogbo wa ko se wa ni ile se tesiwaju islam la haula wala quwwata illa billah ya rabbi alazim. Akole ijiroro ti awon mala mi ja ti bere lati pada ski magrib tan ona ni won ni kemi na se lo fun to da lori pe ori pati ìdílé mùsùlùmí tó kájú ẹ̀ tó kójú òṣùwọ̀n ipa tí ó ní láti fi re aṣíwájú lọ́jọ́ iwájú fún àlùmọ́ àlùmọ́ mùsùlùmí sẹ́lẹ̀. ìdílé institution kan tó yẹ pé ní ọlọ́run bá gbọ́ fúnra rẹ̀ ló fọwọ́ sí ìfilọ́lẹ̀ rẹ̀ tó yẹ pé ní kò lè wáyé láì pàṣẹ pé ìgbéyàwó wà láàrin lọ́wọ́ àti aya tí wọ́n jẹ́ bàbá àti ìyá tọ́lọ̀ sì fi ọmọ jíǹkì wọn nínú ẹbí. Tó yẹ pé ní látara pé ní ìbáṣepọ̀ láti jẹ́ lọ́kọláya tó wà láàrin wọn yìí ara pé agreement contract ni tó ti jẹ́ pé kálukú náà ló ní ipa tí ó pọ̀ láti jẹ́ pé ìdílé nǹkan ó wà bó ṣe yẹ tó ti bó ṣe yẹ. Ìdílé mùsùlùmí gẹ́gẹ́ bí mọ́nà ṣe ṣàlàyé níwájú sí wọn fagbé ní ìdílé póríṣiríṣi èyí tí kìí ṣe ti mùsùlùmí èyí tó jẹ́ ti mùsùlùmí tó yẹ pé ní wọ́n kàn fi mùsùlùmí jókòó lásán ni àti ìdílé mùsùlùmí tó yẹ pé ní ó kájọ́ láti jẹ́ ìdílé gidi tí o sì rí. Ní ààyè tá a wà yìí, agbó tá a wà yìí, a fẹ́ là ayéra wa lórí ìdílé tó kájú ẹ̀ tẹ́tẹ́ tí o sì rí. Kọ́lọ́ ọba kó ṣe ìdílé nìkan tó wọ́n nílé ìdílé tó kájú ẹ̀ láti ṣe àti àwọn ilé ọjọ́ iwájú. Irú ìdílé báyìí, consciousness lórí pé ní ọlọ́run ọba ni a gbọ́dọ̀ gbé ara lé agbára ọ̀gbára pẹ̀ ara kan tí a ń láti ṣalábàápàdé nínú àwùjọ bẹ́ẹ̀ nílé bẹ́ẹ̀ tó yẹ pé ní tí wọ́n fi wà papọ̀ òun náà ní pé wọ́n fi rí ìyọnu ọlọ́run ọba. Látara eléyìí ọkọ àti ìyàwó àfojúsùn wọn lórí pé bóun náà ṣe rí ìyọnu ọlọ́run ọba pẹ̀lú ṣe ẹkọ jẹ́. Irú ìdílé báyìí òun ni ìdí tó yẹ pé ní àwọn ọmọ táwọn ọmọ tí wọ́n rẹ̀ ọmọ tó yẹ pé yóò kájú ẹ̀ lọ́jọ́ wá dé pé òun náà nínú kankan tí ó fi ṣe àfojúsùn ju ìyọnu ọlọ́run ọba lọ ni. Látara bẹ́ẹ̀ ìgbé ayé tí ọmọ náà ọmọ tó lọ ọmọ tó bá jáde dùn ní báyìí tó máa gbé náà gbé ní bóòrò lòun kò ṣe ọlùgbọ̀n ọlọ́run bóòrò lòun ṣe máa rí ìyọnu ọlọ́run ọba. Wọ́n ti kà fún wa lóríṣiríṣi àwọn ìròyìn tá a lè fi wé ẹni tó bá máa jẹ́ adẹ́rú fún ìjọ àlùmọ́ àlùmọ́ sẹ́lẹ̀. Ó ti jẹ́ pé ní tí kì í bá ṣe pé ìdílé tí ẹni náà bá ti wá jẹ́ pé ọlọ́run ọba ní máa ṣètò rẹ̀ bó ṣe fẹ́ máa bẹ ọlọ́run ọba nínú ọlá rẹ̀ ọlọ́run ọba jẹ́ ká ṣòwò àṣeyà rẹ̀ kọ́nà kó wọ́n jẹ́ ká má ṣọ́ ti rí àwọn ọmọ wa káwọn ọmọ náà má kọ̀ wá ní òbí. Látara eléyìí a rí pé ìgbìyànjú tá a bá ṣe láti jẹ́ kí ìgbésẹ̀ táwọn náà bá gbé láti rí ọlọ́run ọba kí gbìyànjú yìí náà
Oto tes wang lori awon omo wa mu. Ede bi adari ninu ile agboro fun kanuku afa agboro leni igbalaye fun ara wa. Tori pe ti o ba si e ni igbalaye ko si ba si fe shoku. Ani ka so kan lawojo ka le ri olodari lawojo wa. Ti o ba si so kan laarin oko ti laya nkan si ni mo ni. Ìdílé bẹ́ẹ̀ lè rí nǹkan kan láti fi rin àwọn ọmọ wa. Látàrí eléyìí kí kálukú ló pé ní iṣẹ́ tó pé tán gẹ́gẹ́ bí ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ní pàfẹ́sà tọ́lá ọba ti sára ara wọn káàpù dáhùn ká sì mọ́. Bọ́ọ̀lù láṣẹ fẹ́ lu wíkínẹ́sì sí kálukú láti fi ṣàtúnṣe bó ṣe tó àti bó ṣe yẹ. Ibi tí kálukú wa bá sì dá sí ká lè àpírísíètì ìlú ọlọ́ orin tó wà níbẹ̀ bẹ́ẹ̀ sì ni nǹkan tọ́jọ́ pé ní nǹkan tọ́jọ́ gẹ́gẹ́ bó ṣe pàpà tó sọ́nṣọ́ láti onísà àyà 19. A lè mọ kórìíra nǹkan tọ́jọ́ pé ní orin ló wà níbẹ̀ bẹ́ẹ̀ sì ni nǹkan tọ́jọ́ pé ní a lè nífẹ̀ẹ́ mọ̀ sí ẹ̀ka burú wà níbẹ̀. Àdéhùnsàdásá ti tẹ̀ka gbọ́ ẹni pé ní gbogbo ọkùnrin tó bá jẹ́ mùsùlùmí òdodo kò gbọdọ̀ ní ìkórìíra fún obìnrin tó jẹ́ mùsùlùmí. Láti lè rí eléyìí ṣe àtàbí sọ sọ́dọ̀ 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 pé pé ní a bá ní kankan tá a pọ̀ níbi ìwà tí obìnrin wa bá ní ká máa wo ìdílé dáadáa nínú ìwà wọn. Eléyìí ló ṣe kíkiri ká mọ àlékún kálukú ká sì mọ kí ni àtúnṣe tá a lè ṣe lórí kálukú àkọ́nà ọba pé jẹ́ ká gba títúnṣe. Ìdílé bá jẹ́ ìdílé ti mùsùlùmí gbogbo nǹkan tá a mọ sábà kan ni pé bóò ni ìfọ̀kànbalẹ̀ àti ìdùnnú tó yẹ kó wà láàrin lọ́kọláyà bó ló ṣe túṣe torí pé nítorí ọba torí ẹ̀dá wa ẹ̀rọ ọba ti sọ àti ìlú tí wọ́n ṣòro lọ́kọláyà tó ara àwọn ara àmì ọlọ́run ọba ni pé ní òun dá fún ẹni kọ̀ọ̀kan wa látara wa ẹni tí àwọn tí wọ́n jẹ́ ẹni kejì wa látara ẹni tó yẹ ní a máa rí ìfọ̀kànbalẹ̀ ó tún máa ń fi ìfẹ́ sí àárín wa àti àánú eléyìí látara àmì ọlọ́run ọba fún ẹ tó bá ní ìròyìn. Nà ìdí ilé tó jẹ́ pé ní ó kójú sùn ó sì rẹ̀ láti ṣe bó ṣe tó àti bó ṣe yẹ kálukú ọmọ wo ojúṣe tó yẹ kó o ṣe kí lojúṣe wò títí ilé rẹ̀ tí ó fi tù sí kó tó máa mọ ìbéèrè ẹ̀tọ́ rẹ̀ ọlọ́run ọba kí ó jẹ́ kálukú wa ká gbọ́ yé ju bá ṣe sọ́ọ̀nù lọ torí pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà á máa dìmáàdì fún ẹ̀tọ́ tiwa láì tí ì ṣe ojúṣe wa ni. Àlọ́ ìsìn jẹ́ káwọn ọ̀sán ìdàgbà sẹ́lá pé èyí tó bá jẹ́ ojúṣe wa tá a bá rí ṣe o àwọn retí pé ọlọ́run ọba ń kọ́ yóò ṣe tiwa náà fún wa nínú ti àbábẹ́rẹ́ lọ́wọ́ ọlọ́run ọba. Ara níta àwọn ọmọ ìdílé tó wà effective náà ni pé ní lára ìnáwó inú ilé lára jíjẹ àti mú àti gbégbé àlàáfíà àgbọ̀dọ̀ náà pa ìyẹn pé ní ìhà wọn náà gbọ̀dọ̀ sínú ọ̀rọ̀ wa àgbọ̀dọ̀ jẹ́ kí n tá jẹ táàmù kó jẹ́ pé ní ọ̀nà àràmù òun láti rí látara tó bẹ́yà àìmú owó lọ́nà àìtọ́ bí ayanijẹ bí àgbo olùgbà gbogbo eléyìí kọ́lọ́ba kóṣàlù ìmọ̀gbọ̀n kan wọn àmọ́ pé alágbọ̀nyé kọ́lọ́ba kóṣe wá lálágbọ̀nyé jálẹ̀ àwọn kankan náà lẹ́pẹ́ ní ó rújú níbi ọ̀nà ẹ̀rọ ti lè gbà rí jíjẹ àti mú ọtí fún àgbọ̀nyé téèyàn bá ní ọ̀fìn pé yóò ti ẹ̀jẹ̀ yóò lè bírì gẹ́gẹ́ bí alágbọ̀nyé gbọ́dọ̀ sọ pé ní ọ̀nà káàtì gbàjẹ́ mú pé wọ́n jẹ́ ọ̀nà tó rújú irú eléyìí ní tí ó bí sára ẹ̀mí ẹni kọ̀ọ̀kan wa kò lè jẹ́ kí ìdàgbàsókè tó dáa ó wà fún ẹ fún sọ̀rọ̀ wa. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ tó bá jáde látara ìdílé bẹ́ẹ̀ a lè rí àwọn ọmọ tó kò jù ọ̀sùn láti jẹ adarí lọ́jọ́ wa torí pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ wa ìfẹ́ lè àwòrán jẹ́ adarí àwùjọ ìṣàmì á rí pé
oro aja mi kuti kuba opolopo wa atara npe ni baba ri alaji alamutari ohun awon jesu na o je pe ni a ri ona alaji gan tori pe ala aramutanje o ti wo wale o ti wo ti o ti rorun fun wa ju bo se ye lo a ro pe ni ka ma ba nso bee na ma ku ọlọ́run ṣàforí a máa wá forí owó láwọn dáṣì tọ́nà ọba yóò láti rí ìgbìmọ̀ ọlọ́run jẹ kọ́ kárí ìgbìmọ̀ látara eléyìí ìdílé mùsùlùmí a gbọdọ̀ mọ kí lọ́run ọba kọ́ wá láti ṣe kí nìkan tọ́nà ọba tó pọ̀ fún wa láti ṣe eléyìí ya nǹkan tí a fi lórí ìdílé tó kójú oṣù gbé kalẹ̀ bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn àṣẹ ọlọ́run ọba àti ìlà àti àṣà tó jẹ́ fún títẹ́ ti islam agbọ́dọ̀ ìyànjú pé ní ayé àwọn òbí à ń ṣe láàrin ara ọ̀bẹ́ náà sì pé àwọn ọmọ tí à ń bí à ń fi ẹ̀mí wọn à ń fi wàyí à fi ń kọ́ wọn nípa kókè ní pẹ́pẹ́lẹ́ ọlọ́run ọba nìkan náà ni a fi alẹ́ afárátì a sì ń bẹ̀ ní gbogbo àsìkò níbi ọ̀rọ̀ sísọ sáàrin ara wa bó tá a bá ń ṣe àwọn ọmọ náà wọ́n ń kọ́ ẹ̀kọ́ látara rẹ̀ ó jẹ́ pé ní ọ̀rọ̀ tó dá ọ̀rọ̀ ìyànjú láwọn agbára wa kò sí pé a mọ̀ sọ̀rọ̀ bí a ṣe pé bí a sọ̀rọ̀ àbùkù sí ara wa nínú ilé bẹ́ẹ̀ náà sì ni pé ọkọ àti ìyàwó kálẹ̀ apírísíètì wọn bá tá a bá kópa nínú ilé kálẹ̀ apírísíètì ọkọ rí pé ìyàwó òun kan tó ṣe rẹ̀ ló ní kò ṣe dada lórí rẹ̀ fún àpírísíètì bẹ́ẹ̀ ni kíyàwó náà tọkọ bá ní lágbára tó ṣe fún àpírísíètì kódà wọ́n rí pé ó san owó ilé bá àwọn ọmọ yẹn ká sọ àpírísíà ní ilé ká sì mọ sàdúrà fún ara wa nǹkan tó yẹ pé ní ara nǹkan tí àwọn ọmọ nìtú lè kọ́ lẹ́kọ̀ọ́ lára wọn pé bó la ṣe máa ń kojú àwọn ìpèníjà tó bá bá wa nínú ilé látara pé ní bóyá àdánwò kan dé bó la àgbàlá tá a ní látara ilé àtúnfi ń kọ́ àwọn ọmọ àwọn ilé ẹ̀kọ́ gẹ́gẹ́ ní àwọn akẹ́kọ̀ọ́ fúnra ara gẹ́gẹ́ bí olùgbìyànjú mẹ́sì pọ́pẹ́ bóyá wọ́n lè fi wá sípò kan pẹ́pẹ́ láti ṣàdarí níbẹ̀ tá a bá ní àwọn ìpìlẹ̀ báyìí rọrùn fún wa láti rí ojúṣe wa gẹ́gẹ́ bí adarí láti rí ṣe bẹ́ẹ̀ náà sì ni a lè rí àwọn ọmọ fúnra ara ká rè wọ́n lọ́nà bó ṣe tọ́ àti bó ṣe lọ. Tí mo ti ń sọ ọ́ yìí látara pé a láti fi ìdílé tó kójú oṣù tó jẹ́ pé ní owó wà bó ṣe yẹ kó wà á rí pé tó jẹ́ ẹ̀tọ́ àti ojúṣe wa nínú ilé ká mójútó dáadáa ẹ̀tọ́ àtojúṣe yìí ó dá lórí rírí àwọn ọmọ torí ọmọ tí a bá kọ́ òun náà yóò gbélé tá a bá kọ́ tà tó bá yẹ pé ní àádáa ayé la fi kọ́ wọn kò rọrùn ó jẹ́ pé ní àwọn èèyàn wọ́n ní ẹ̀mí àti fẹ́ ṣe tọ́ náà wà wọn ní fẹ́ ní ẹ̀mí àti farajì fún ẹ̀sìn ó jẹ́ pé ní níbi kíbi tá a bá kú sí bá bára rẹ̀ at one time or the other yóò ní ojúṣe tí ó ní láti ṣe gẹ́gẹ́ bí olùdarí bí ó tiẹ̀ jẹ́ fún àwùjọ wọ́n ti ṣàlàyé fún wa pé ní pàtàkì ní adarí kódà kó jẹ́ pé àwọn méjì àbáwá mẹ́ta ni a bá jọ ń ṣe ìrìn àjò a gbọ́dọ̀ ní olùdarí láàrin wa eléyìí ti ń kọ́ wa lẹ́kọ̀ọ́ bí a ṣe ṣe tó bá pé ní ó dé community level náà ni ojúṣe wa gẹ́gẹ́ bí ọlọ́run bá ṣe to ètò ojúṣe kálukú nínú ilé gẹ́gẹ́ bí ọkọ ìná ìlò àti ìmójútó bí kálukú ṣe ń ṣe nínú ilé ojúṣe ọkọ yìí àwọn malam ti ṣàlàyé fún ọlọ́pọ̀lọpọ̀ àwọn kan tí ọkùnrin gbọdọ̀ ṣe nínú ilé tẹ́tẹ́ pé ní bọ́ọ̀dì tó wà lórí rẹ̀ lórí ìyàwó àti àwọn ọmọ òfin ní jẹ́ ìbálẹ́jọ́ àbúrò fún láyé àdúgbò jà lè kíá ọkùnrin gbìyànjú láti rí pé ní ìyàwó òun
Ara oro, tí wọ́n ní ká sọ̀rọ̀ náà ti rí dàtí ìwé
At the end, it's not bad, but I didn't bear, only much. It's all
ti odumere kokan wa so awon omo wa fun je odo won ni di awojo te pe ni yo le promote daada o je pe ni won bara won be ni ore kore te pe won si ma gba eko islam ni be le pe eleyi gan fun wa yo je ki awon na won koju osun bi ki bi tan ba bara won te pe kódà bí wọn bá já adarí àwùjọ ibikíbi tí wọn bá lè bára wọn á rí pé ẹkọ islam ni wọn fi ń bára wọn ṣe láàrin ara wọn. Now àwọn ìgbéníjà kọ̀ọ̀kan wà tó yẹ pé ní kí máa ń kó ṣàkóbá fún wa láti rí àwọn ọmọ wa rè bó tó àti bó ṣe yẹ. Ara rẹ̀ náà ni pé ní kó jẹ́ pé aṣàfẹ́kù ẹ̀kọ́ nípa islam ìṣàfẹ́kù ẹ̀kọ́ nípa islam ó ṣàkóbá fún àwọn ọmọ wa gbogbo ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ti pé ilé tán ti kúrò kò sí pé àgbọ́yé táwa òbí ní ká jẹ́ káwọn ọmọ wa kún wá expose sí wọ́n ń lọ program tòótọ́ ṣùgbọ́n ṣé wọ́n gbọ́ nǹkan tí wọ́n ń tà ń bá wọn sọ ní program ṣe wọ́n gbọ́ yé rárá ó jẹ́ pé ní ìgbà táwọn ọmọ yẹn bá dé yá institution yóò di pé gbogbo oríṣiríṣi nǹkan tí ó dá ìyapọ̀ ẹnu lẹ̀ láwùjọ àwọn ọmọ yìí ló tún wá dé ó tún wá constitute another problem fún wa nínú ilé tó yẹ pé ní a lè pe látara pé àkídà ọ̀nà àkídà ọmọ gan fún ara rẹ̀ yóò rí àwọn òbí rẹ̀ àsìkèfé rí kátó fọ̀ ọmọ ìmọ̀kànwálé àti múra nìka ọ̀rọ̀ wọn ti jìnà láàrin ara wọn tó yẹ pé ní àdéhẹ́n àwọn tá a jẹ́ òbí ìjánu àwọn ọmọ yìí kò sí lọ́wọ́ wa mọ́ tó bá yẹ pé ní àwa òbí alẹ́lẹ́ lè pé ní àwọn ọmọ yìí kí ṣe pé wọ́n kàn mọ ìrún kí nìkan kankan mọ kẹ́ọ́kà nìkan àti jẹ́ kí wọ́n wà ìsọ́ọ̀sì báyé ṣe rí kí lóríṣiríṣi àgbọ̀yé tó wà ní àwùjọ àwọn àfọ́ àti bá wa sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa àwọn nǹkan tá a rò pé ó ń fa ìyapẹ́ láàrin wa tó jẹ́ pé kò yẹ kó rí bẹ̀ rárá ó yẹ pé àwọn ọmọ wa fúnra ara wọn ti wà exposed sí irú àwọn ẹ̀kọ́ báyìí lóòótọ́ ojúmọ́ ní oríṣiríṣi láfilé owó issues tó bá ní ṣe pẹ̀lú fikim káwọn ọmọ wa náà ti mọ eléyìí so that ẹnìkan kan ò ní pè kankan wá bá wọn níbi tán bá wò ó wà tó yẹ pé yóò fi wá da làákàyè wọn rú táwọn náà tó wá lè pé ní àṣẹ àwọn òbí àwọn wọn ti wà lọ́nà wọn ti ṣìnà táwọn olùfọwọ́ rẹ̀ pé àkókò lè bá wọn sọ bá wọn burú bá wọn lágídí ránṣẹ́ bá sọ̀rọ̀ kó bẹ́tà kán mọ̀ nǹkan tí mo ṣe láì mi nìta wá rí nǹkan tí ń ṣẹlẹ̀ á lè pé eléyìí ó ṣe àkóbá fún wa ó lè ṣe àkóbá fún wa lọ́pọ̀lọpọ̀ ọlọ́ọ̀bá kó ṣàánú wa kó là wá ń bẹ̀ tó kọ́ jẹ́ pé ní àwọn ọmọ wa mọ̀ ẹ̀sìn bó ṣe tọ́ àti bó ṣe yẹ ṣùgbọ́n nǹkan tó yẹ kí kùránì sí láàrin lórí níbi ọkọ níbi làákàyè ọmọ kò ṣe nǹkan tá a sì gbé lọ́wọ́ tá a bá lù ó jẹ́ pé àwọn ọmọ wa ajá kí wọ́n gbọ́ òye dáadáa torí níbẹ̀ ẹ̀kọ́ nǹkan míì ni wọ́n ó lọ lè gbọ́yé níta nígbà bá sì gbọ́yé níta wọn òun náà ni ó wà lẹ́nu wọn tí ó bá sì yọ rézì rẹ̀ yóò múra lọ́wọ́ pé ní nǹkan ó superior sí nǹkan tí wọ́n bá nílé níta ọlọ́run bá kó ṣàánú wa kó mọ̀ jẹ́ ká ṣe àṣedànù lórí àwọn ọmọ wa. Ara nǹkan tó tún máa ń ṣàkóbá fáwọn ọmọ náà ni kó má ṣe pé àwọn ọmọ wa rí wa ní ẹni táwọn lè gbára lé táwọn lè fèyìntì nípa ìrànlọ́wọ́ tó yẹ ká ṣe fún wọn ní gbogbo àsìkò ní gbogbo ìgbà. Ọ̀rọ̀ jẹ́ pé ní àwọn ọmọ yìí níbi ajẹ́ àánú àánà ìlò fún wọn náà ni kò yẹ pé ní àwọn ọmọ yìí ṣàfẹ́kù rẹ̀ lẹ́pọ̀ pé wọ́n rí nílùú pé báwọn bá rí àwọn kúrò nǹkan táwọn ẹgbẹ́ àwọn ṣe níta ìpínlẹ̀
parents ba le support n pe pe won si ati fun won ni enko to yin koro won ni orientation pe ni eyan ma ni agunmara woro je pe ni atara pe eyan wa in need ko je pe ni two resources ni pe ko lo le fall into a ram iru eleyin o ko lo se le si awon mo wa tori pa awon yi won interact a lot with their peers, possibly, but you won't share.